hip, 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 hooray! March can finally +1 to the 15th of March. Happy birthday to you, Abimbola. Mo bọ ọyọ pọdún rẹ lẹ́kan sí lónìí o Abimbola o aṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún aṣòròmórò báyìí ní ṣàwọ̀ aṣòròmórò ó ti ṣọdún eléyìí náà wà ṣọ̀pọ̀lọpọ̀ lókè èpè. Ìjẹ̀bú ni ọ́ o Ìjẹ̀bú ní baba tó bí ọlọ́mọ ẹ̀wẹ̀ ẹ̀sọ́ ọmọ èrè nìwà ọmọ adúrúmádé adúrúmọ́sùpadì yẹjẹ ọmọ alágẹmọ̀ fún yọ̀wọ̀yọ̀wọ̀ ìwé dúdú orí òrogòlò lágbàlá wọ́n ní bọ́wùjẹ́ bá wo ní rẹ̀ wíníwíní bọ́wùjẹ́ bá wo ní rẹ̀ wíní bó sì tó wùjẹ́ bá fẹnu rẹ̀ tó kù ṣọdún agẹmọ ẹ̀yin lọmọ onígbò máde onígbò máwòmáwò àjòyè tó bá wọ gbòòrò ó ti dẹni ẹbọ. Abimbola o ìwọ lọmọ ń ṣe náà ọ̀yọ́ ń yọ̀ ẹ pé kọ́ ọ̀yọ́ mọ́ yọ̀ mọ́ òtún ṣe nòkúkú lè pa ni ẹ̀yin lọ́mọ adìyẹ bà lórókùn arọ̀ òrókùn bẹ́ẹ̀ lára ọ̀rọ̀ adìyẹ ọmọ aládìyẹ ògògò màǹgà tí fẹ̀yìn ẹ̀yẹ bí awó kòǹgbà ńlẹ́ ọmọ bá ti rẹ́yẹ mọ́rọ̀kù àrókòtò ẹyẹ ti lọ kékeré jẹ̀bú owó àgbàjẹ̀bú owó ẹ̀yin lẹ ti náwó dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé tán owó náà pọ̀ sí odòwò ẹrú odòwò ọmọlé bàbá tó bí lọ́mọ. Abimbola o ọdún rẹ lẹ́kan sí lónìí o àlékún ọlá àlékún ire àlékún owó ẹ̀mí gígùn pẹ̀lú àlàáfíà lọ́bẹ̀rẹ̀ yóò fi jíǹkí rẹ o ìwò ní báláyé fọwọ́ tí ọ̀nà rẹ̀ ò sì ní dí láṣẹ èdò àwọn bọ́pàá balago báyìí dídún ní dún ò yóò mọ̀ dùn fún ọ ni àìsàn ní sọ lọ́jọ́ yìí kò yòó sì ní jẹ́ ìpín rẹ̀ o ìwòye ọdún tó ń bọ̀ nínú ilé ńlá àwọn ọkọ̀ bọ̀gìnì lágbára elédùn àwa fọwọ́ páwò bẹ́ẹ̀ ni wàá fẹ́rìgì jóbi. Wishing you long life and prosperity.